jura wa lọ. bá a ṣe sì fà ṣe ní fà sí gbọ́. ìwọ tí ètí dé lónìí má jàrá ẹni tí ń dé má sì lára. bá a ṣe pàpà sí lọ́pẹ́ ṣe gbà. babaláwo tó kọ̀wọ́ kọ́kọ́ yìí mi. mo wá wí lójú bàbá wọn bẹ́ẹ̀ dúlẹ̀ kan gbogbo ẹni ọlọ́run bá kádàrá kí fọ́ máa dán kí fọ́ máa jẹ́ fún táwọn wá ń gbọ́ mọ́ ń fa tí wọ́n ń gbòmìnira lára bẹ́ẹ̀ rẹ tí wọ́n ń kú o. bí wọ́n ti ń gbòmìnira babaláwo ẹ̀yin àgbà owó tẹ̀ ń bẹ́ ń yògò sáwọn ti ń gbòmìnira lábẹ́ yín ní láárí. bá a bá ṣe pọ̀ sàṣì ń lo sàṣẹ gbà. bá ọmọ mi kú lábẹ́ ọ̀gá mi ń bọ̀ ká ìṣègbè. bá a bá ṣe pọ̀ sàṣì lo sàṣẹ gbà. àpàṣẹ fa àwọn tọ́lọ́hún kádàrá kí wọ́n ní fa ọ̀là tí ń jẹ́ lọ́wọ́ ó gbé pamọ́ ikú kamọ́ bẹ́ẹ̀ ó gbé fa lọ. bá a bá pọ̀ ṣàlábọ̀là ojú rere ní sí wọlé. gbogbo ẹ̀yin ọlọ́run bá kádàrá kó lówó lọ́wọ́ ẹ̀ máa gbọ́ fa ìtọ́ ẹ̀kọ́ máa bà yín lọ́kàn jẹ́ ni pé ṣé bó ṣe dáa fún mi yìí ní ọ̀dà fọ́mọ mi bẹ́ẹ̀. kí ni ń ṣẹlẹ̀ lónìí báyìí ẹnjìníà a sì wí wọn tá a wí bọ́ọ̀ bá tiẹ̀ pa. bá a bá pọ̀ ṣàlábọ̀là ojú rere ní sí wọlé. àwọn àgbàlagbà wo tó lè gbé adákẹ́ àtijúbà wọn kò sẹ́ni tó lè gbé ndákẹ́ báyìí. bá a bá pọ̀ ṣàlábọ̀là ojú rere ní sí wọlé. àwọn àjẹ́ kéékèèké tí ń bẹ́nu lé àtijúbà wọn lè gbé ndákẹ́. bá a bá pọ̀ ṣàlábọ̀là ojú rere ní sí wọlé. ìyá wa Àyọ̀ká ọ̀rọ̀ yín ẹ sọ fáwọn obìnrin wípé gbogbo ẹni tí ọmọ rẹ̀ bá níláárí láyé àwọn ìyá wọn ni wọ́n ṣe dáadáa lẹ̀. bá a bá pọ̀ ṣàlábọ̀là ojú rere ní sí wọlé. mo sọ fún ìyá wa Àyọ̀ká mo gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹlẹ́bọ̀ sàmọ́ babaláwo abọ́rú abọ́yè ẹ̀yin tẹ́ ẹlẹ́bọ̀ sàmọ́ ẹ̀rín yín pa mí ẹ̀sẹ̀ ẹ̀rú kan yìí ni. bá a bá pọ̀ ṣàlábọ̀là ojú rere ní sí wọlé. àwọn èèbó ń bà tí wọ́n mọ̀ wá kílé baba yín wọ́n mọ̀ wá kílé baba yín fún yín. bí wọ́n wọ ọ̀rọ̀ mi là bàbá dé lọ́bẹ̀ ẹ̀kọ́ sábẹ́ta. bẹ́ẹ̀ni baba wa tí wọ́n ṣe súre gbà wá fún alẹ́ kan ìsúre ń tẹnu jẹ mo kí yín ọ̀pọ̀ bí bá ti da tó dùn lẹ́nu wọn yìí baba ẹ rí báwọn yẹn ṣe ń wo pé haha sí fánà ní gbogbo ẹ̀yin tẹ́ sẹ́kù baba wa pàṣẹ tẹ ẹ bá rántí pé ifá ló lè ṣe ẹ béèrè wò á béèrè ní téèyàn bá mọ̀ ni. bí wọ́n wọ ọ̀rọ̀ mi là bàbá dé lọ́bẹ̀ ẹ̀kọ́ sábẹ́ta. ọ̀rọ̀ mi là bàbá dé lọ́bẹ̀ ẹ̀kọ́ sábẹ́ta. ẹ̀yin èèyàn wa lónìí ọjọ́ tó dáa ni bí bàbá wa ń bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ bá lẹ̀ gbọ́ ta ni ó tó wí. àkèrè ọmọ ẹ̀kọ́ gbọ́ ọ̀rọ̀ mi là ní. gbogbo ẹ̀yin tẹ́ ẹ mẹ́jọ kó ẹ lọ sórí social media tá a bá rí ẹnìkan tàbí inú obìnrin ìjà àfa ìjẹ́ pásítọ̀ ìjẹ́ òkìrun tó pe rẹ̀ tí ń bá ń tẹnu àbùkù sísẹsẹ ẹ sọ fún pé wèrè ní kò lọ́pọlọ rárá. ìkọ̀ọ̀kan ọmọ ẹ̀kọ́ fàáyà àgbọ̀nì ògbó ni. kí ló kù tí ó tún ayé ìṣe báyìí Ifá nìkan ló kù gbogbo ẹ ti tán. ọ̀pọ̀lọ́ ọmọ ẹ̀kọ́ fàáyà àríwìlà ni. ẹ̀yin àfa ẹ jókòó ẹ jẹ́ àṣàdúrà lórí Nàìjíríà kí àwọn ọmọ jẹ wá kú àpariwo eléyìí àwọn polongo ẹ̀sìn. àìrí ẹ̀sìn tá à ń ṣe tí ò yé wa mọ́ àwọn ẹ̀sìn tí wọ́n ń polongo ẹ̀sìn. ẹlẹ́ni tó wá gbọ́ ti fá ní fá gbọ́ ti. babaláwo gbogbo ẹni ọba gbọ́ ti fá fọ́ gbọ́ tiẹ̀ ẹ̀sìn fa. bẹ́ẹ̀ni téèyàn bá ṣe fa lọ́nà tọ́tọ́ ifọ̀ gbọ́ tiẹ̀. èèyàn tí ó gbọ́ ti fá ifá ìgbọ́ ti wọn. mo fẹ́ ròyìn àpàṣẹ Ifá díẹ̀ kí n tó máa lọ lé bàbá wa ìṣẹ́jú méjì tó kù. wọ́n tó ọmọ ṣe dáadáa tẹ́lẹ̀ mọ̀ ṣe dáadáa láti sìn. ọgbọ́ gbogbo wọn tó níwà dáadáa lọ́wọ́ ẹlòmíì jogún rà dáadáa lọ́wọ́ bá bẹ́ẹ̀